ẹ̀yin ládéládé ọmọ Yorùbá o ẹ̀yin ìkànnlẹ̀ Oòduà àìlásọlárun pàká ó ti dàpẹ́rù ọmọ eriwo ìjà àgbà tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ àbùkù ni ó padà já sí fún wa nílẹ̀ Yorùbá bàbá ń wo ọ̀rọ̀ yìí níran ọ̀jọ̀gbọ́n Akewi tèmi ń ké kó tó di pé yóò dalẹ̀ Yorùbá rú jìnnà. Adéyínká Sonibare mo dé ọ̀rọ̀ gbogbo kìkì àṣàrò ìjìnlẹ̀ àmọ́ ní ọmọ alongbeja awúwo lóhùn ọkùnrin pẹ́ńpẹ́ń kò ṣeé pa kò ṣeé kàn lóògùn bọ́rọ́bọ́rọ́ ló ń yọ kànìkì Akewi Oodua tí forí dà wọ́n sìgàsìgà. bẹ́ẹ̀ sọ nípa orin ewì nílẹ̀ Yorùbá àgbà ọ̀jẹ̀ lèmi wọ́n ti kúrò nínú aláriwo lásán Akewi ilẹ̀ Oodua lẹ́nu àgbàlóbi tí gbó ẹ lọ mú tákàdá àti gègé ẹ wá máa gbọ́nà sí orin tuntun ọ̀rọ̀ àgbàlódé yìí fẹ́numọ́ ẹni tó bá ṣe làákàyè. ẹ gbọ́ ìjà àgbà tó ń ṣẹlẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba wa Ògúnwùsì Ọ̀jàjà àtàláàfin Ọ̀yọ́ ọba wa Òwádìí Abímbọ́lá ìtì ọ̀gẹ̀dẹ̀ lásán lọ̀rọ̀ yìí kò tó ń àmọ́ lọ̀dábẹ́ ọ̀rọ̀ ọmọlẹ́bí ni kò tó ń àmọ́ fira ẹni ṣẹ̀sín níta gbangba kí lọ́mọ ń ṣe wá àwa Yorùbá àṣírí ilé tiwa kì í bò. ọ̀rọ̀ tó bá rí bí eléyìí ìfarabalẹ̀ àtàlàyé ló ń fẹ́ ọwọ́ akẹni tí a bá wa ṣàlàyé tí ò ní lọ́wọ́ kan àbòsí nínú bọ́mọ aládé ti gbọ́ tó tá a lágbára tó èdè àìyedè lógun tí wọ́n fi ta wá lọ́rẹ ibi tó bá yẹ kọ́ máa aládé ó ti ṣèpàdé àjọrò àjàtúká lọ́mọ ń ṣẹlẹ̀ níbẹ̀. iná àtẹ̀tọ́ máa aládé dá láyé ọba ọkùn Adésíjú Adé àtọ́ba Lámídì Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ àwọn bàbá wa wọ̀nyí ti kú iná àtẹ̀yìn ò tún kú kí ló dé òwò tí bàbá bá ṣe tí ò pé bàbá sọ yẹ kọ́ mọ́ dáwọ́lé èpè tí wọ́n lọ́ba aládé kan gbé wá sẹ́ nílẹ̀ Yorùbá ọ̀tọ̀ ó yẹ ká ti rí èpè ọ̀hún dànù. lọ́dún 1991 ọba ọkùn Adésíjú Adé Ọọ̀ni àná Fọlọ́yè Tom Ìkìmí joyè Akínrógun of Yorùbá land ọba Adéyẹmí Aláàfin àná pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ lẹ́jọ́ lóṣù kẹjọ ọdún 2025 yìí kan náà ẹ̀wẹ̀wẹ̀ ọba Ògúnwùsì Ọ̀jàjà Ọọ̀ni Ilé-Ifẹ̀ Fọlọ́yè Dọ̀tun Sànúsí dọ̀kanlọ́mọ ilẹ̀ Oòduà ọba Òwádìí Abímbọ́lá Aláàfin Ọ̀yọ́ tó ń bínú pé láyé kò gbọdọ̀ wáyé ayé ẹ wá wáyé àwọn ọba aládé ilẹ̀ Yorùbá lóde ibo la tó já sí o ọmọ odù tó dá ìwà. Dagunmọ́lú Akewi Oodua mo ti sọ̀rọ̀ yín láìmọye ìgbà àìfàgbàfẹ́ nìkan ni kì í jẹ́ káyé ó kún ẹnìkan náà lọ́sà gbọdọ̀ jó lórí ìran Yorùbá ti lajú ju ká máa sọ̀rọ̀ bí èwe lọ ìdí tí mo fi ṣe rẹ́kọ̀d lọ́dún 2015 pé Ọọ̀ni làgbà táwọn ayé fi sì mí gbọ́ ọ̀yá ẹ jẹ́ ká wá la ijó ọ̀rọ̀ dẹ́rù gbọ̀ngbọ̀ngbọ̀n. àwọn èèyàn kan sọ pé àní kì í ṣojúlówó ọmọ Odùduwà wọ́n ní Abere Odùduwà nígbà kan ní baba ńlá wọn àwọn kan ní ẹrú kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ lólùọ̀ ló bí Ọọ̀ni wọ́n ní bàbá wa rí bẹ́ẹ̀ kọ̀tọ̀nà kọ́ọ̀ni ó jó lórí aládé fún gbogbo ọmọ odù tó dá ìwà. Dagunmọ́lú Akewi Oodua oyè ìtàn máa dá sílẹ̀ nílẹ̀ Yorùbá bóyá lápá ọmọ Yorùbá lè ka ẹni bá ń wẹ́ni tó jẹ́ bàbá ẹ̀ lówó títí tí ó fi rìnnà pàdé ẹni bàbá rẹ̀ jẹ́ ní gbèsè kó tó fura ọ̀nà àjẹ́. òwe Yorùbá tó lẹ́ni tá a bá lábà ní bàbá ọmọ aládé kílẹ̀ ti sọ̀rọ̀ òwe Yorùbá sí k'Ódùduwà ó tó délé Ifẹ̀ láti Mẹ́kà sáwọn ènìyàn kan kọ́ lọ bá nífẹ̀ẹ́ ọ̀dáyé ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀rànfẹ̀ òun lọ ní àkọ́kọ́ tọ́kọ́kọ́ tẹfẹ̀ ọ̀dáyé ọ̀rà ló nílé ọ̀rá sí lóko Ọ̀rànfẹ̀ onílé ná pápá wàrà atúkámọ̀sẹ̀ ṣàjọ ọyọ fìrí ó sì rí fìrí ta ni gbójú wo ná ẹ lọ béèrè nífẹ̀. agboolé mẹ́tàlá ti wà nílé Ifẹ̀ k'Ódùduwà ó tó dé àwọn mẹ́tẹ̀ẹ̀tàlá kóra wọn jọ pọ̀ wọ́n sì lólórí mẹ́jọ títí dòní àwọn olórí mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún lágbà oyè amọ̀nimọ̀rún tọ́ nífẹ̀ẹ́. àmọ̀lẹ́ ọmọ alongbeja Adéyínká Sonibare Dagunmọ́lú Akewi Oodua bá a bá ń sọ nípa ìtàn ìdálẹ̀ Yorùbá yàrá ọ̀rọ̀ mi ní kẹ́ẹ̀kanlẹ̀kùn rẹ̀ kókókó mo rí lé mo sì rí ta gbangba Dagunmọ́lú mo ti ń jẹun láàrin àwọn àgbà olùpìtàn ọ̀nà mi jẹ̀. èrò tí ń lọ sílé Ifẹ̀ òye ẹ béèrè ilé ọba lúfẹ̀
kẹ́ ẹ lọ mọ kódóró ọ̀rọ̀. ọ̀kan lára àwọn àgbà oyè ilẹ̀ Ifẹ̀ mẹ́jọ tí mo sọ ni èkejì lọ́ba àlọ́ràn ọba Ajíónì kẹta ẹ̀kẹrin lọ́ba láàyè ọ̀tọ̀lákọ́gún ẹ̀kẹfà ní wáàsìn gagun ọ̀sìn ló sì keje títí tó fi dorí eje sì nífẹ̀ẹ́. Dagunmọ́lú ìdílé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ látọ́sípò ọba nífẹ̀ẹ́ ọ̀dáyé ọ̀kan nínú wọn lágbolé Láfogídó èkejì lágbolé Kíyèsí ibẹ̀ ni wọ́n ti bí kábíyèsí wa Ògúnwùsì Ọ̀jájá ọ̀tọ̀ lágbolé Ògbórù ẹ̀kẹrin lágbolé Ọ̀ṣínkọ́lá nífẹ̀ẹ́. ẹ gbọ́ Ọ̀kànbí lọ̀kan ṣoṣo ọmọ tó Oòduà bí Ọ̀kànbí wá bímọ mẹ́jọ ìtàn òrújú. Ọ̀kànbí ló bí Ìyùnọlá aya Ọbàtálá. Ìyùnọlá lọmọbìnrin àkọ́kọ́ ọmọ Ọ̀kànbí tó bí ọba wa tá a mọ̀ lólówù. ọ̀rẹ́yìn ọmọ Ọ̀kànbí ní Lalaafin Ọ̀ràngún léèlá ara wọn ni ìkan nínú wọn lọ́lọ́ tẹ̀lú ìbínilẹ́dó ẹ lọ rèé béèrè ìtàn. Dagunmọ́lú Akewi Oodua ara wọn lálákẹ́tù ti kẹ́tù onísàbẹ̀ onípópó ni wọ́n lọ tẹ̀dó sí Benin Republic. oníkálukú jẹ wọn mú nífẹ̀ẹ́ ọ̀dáyé Ilé Ifẹ̀ lóníkálukú dàgbà sí kí wọ́n tó lọ rèé dá dúró. àwọn obìnrin lọ́kọ nífẹ̀ẹ́ àwọn ọkùnrin láya nífẹ̀ẹ́ ṣéègùn ò ti wọnú ẹran. ẹ wá fọmọ ẹrú àtọmọ abo rẹ̀ hàn mí nínú ojúlówó ọmọ odù tó dá ìwà. Ilé Ifẹ̀ lẹ́lẹ́gbẹ́ tirẹ́gbẹ́ ibẹ̀ lẹ́lẹ́gbẹ́ tirẹ́gbẹ́ ẹ̀sìn mi ìtàn ó tó gẹ́ ibi tó ní kálukú wá ti túká ibẹ̀ ní jórírun. Ilé Ifẹ̀ lórírun àwa Yorùbá ọ̀tọ̀ bàbá ń gbé oríyìn fúnfẹ̀. àmọ̀lé ọmọ alóńgbèjà mọ bẹ̀yìn o lórúkọ àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà gbogbo ẹ̀yin olórin àti sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ń dá sọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ẹ mú sọ̀rọ̀ àlùfàǹsá sáwọn orí adé nílẹ̀ Yorùbá mọ́ kíkúnlé ológun dúdú kọ́ lọ tọrọ àforíjì lọ́wọ́ ikú bàbá yèyé pa Lalaafin ọ̀rọ̀ tó bá rí bí eléyìí ọ̀rọ̀ èébú kọ́ àlàyé la nílò lórí ẹ̀. Adéyínká Sonibare ìrònú Akewi tèmi rèé mi ò pàṣẹ fún wa nílẹ̀ Yorùbá pé dandan láòn ní làgbà bá a bá rẹ lòmíì tó lérò míì tó fi yẹ kájọ gbà f'Aláàfin kó mú mọ̀ràn rẹ̀ wá kó gun ìjà àgbà orí wàlẹ̀ àṣà. ẹ̀yin ládéládé ilẹ̀ Yorùbá ẹ mọ̀ wọ̀rọ̀ yín níran ẹ bá wa dá sí i. ẹ̀yin èèkàn ọmọ Oòduà ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí ó ti dàpérò ọmọ eriwo àbùkù ńlá lọ̀rọ̀ yìí á jẹ́ fún wa nílẹ̀ Yorùbá àti gbọ́ páwọn ọba aládé ilẹ̀ Yorùbá ló ń jíjà àgbà. àmọ̀lé ọmọ alóńgbèjà èmi ti wí tèmi ọrùn mi mọ́. Dagunmọ́lú Akewi Oodua yóò bá wọn lọ́dẹ̀dẹ̀ wọn àbùkù gbogbo wa ni. mo kí Dr. Atáyéṣe Ọ̀làǹdùọ̀rẹ̀ àtàwọn èèyàn tó ti sọ̀rọ̀ làákàyè lórí ọ̀rọ̀ yìí. ilẹ̀ Oòduà ó gbé gbogbo wa ẹni Táyéṣe àtẹni tó fọ̀rọ̀ ẹnu bàlújẹ́ gbogbo rẹ̀ ló ní ládá lọ́tọ̀ọ̀tọ̀. Dagunmọ́lú Akewi Oodua Oosa Lalaafin kò ṣeé rí fín ẹni bá yájú síkú bàbá yèyé títí ẹ̀ ọba ẹsẹ̀ yún lé ní Apere Abalaye Looni Ilé Ifẹ̀ Joko lé ẹni bá ní kó dìde bàbá ńlá wa Oòduà lórí fín. ẹ̀yin ọ̀mọ̀ràn tí mo yún inú gbé sẹ́ẹ̀rí pọ́rọ̀ àwọn ọmọ aládé ti gba sùúrù. Sonibare Adéyínká lèmi jẹ́ àmọ̀lé ọmọ alóńgbèjà èmi ti wí tèmi àyàngásí. Dagunmọ́lú Akewi Oodua mọ̀túnmọ̀tà èdè tí forin túlé alábòsí ní túláàsì.